Hereby certify that I am the returning officer for the 2023 Osogbo State Constituency election held on the 18th day of March 2023. The election was contested. The candidates received the following votes. Badamosi Olatunde Taufik, APC, 13851. Lawal Bamidele Rashid, PDP, 23054. That's Lawal Bamidele Rashid or PDP, having satisfied the requirements of the law, is hereby declared the winner and is returned elected. Yeah, you are welcome back. Now you have heard it from the INEC officer declaring the PDP candidate as the winner of the election in the Osogbo State constituency. Moji. Tí ẹ tó jẹ́ alábùútó ètò ìdìbò lẹ́kùn ìdìbò yẹn tí wọ́n kéde olùdíje ẹgbẹ́ òṣèlú PDP gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí láti ọwọ́ àárọ̀ àná tó ti bẹ̀rẹ̀ sí lọ káàkiri kí ni torí bára lè sọ. Ẹ kú iṣẹ́ ẹ̀kọ́ àtótónu látàárọ̀ ṣe rí nígbà tí a fẹ́ jáde àti ẹ̀ ń wò pé bí ó ṣe jẹ́ nígbà tí a dìbò ààrẹ àti tàwọn ilé ìgbìmọ̀ asòfin ní ọ̀sẹ̀ tó lọ lọ́hùn àròkè bẹ́ẹ̀ ni ó ṣe rí ṣùgbọ́n sí ìyàlẹ́nu náà ni ìwẹ̀mọ̀ téèyàn bá ti wò pé nǹkan báyìí ni ó ṣẹlẹ̀ tí ó kò wá rílì ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀ yẹn ìyàlẹ́nu náà ni ó jẹ́ torí àwọn èèyàn bá ṣe rò pé wọ́n tù jáyá jáde bóyá ká wá sọ pé bóyá wọn ò rílì wá sọ pé a mọ ẹni tá a ti ẹ̀fẹ́ dìbò yàn ni o àbí ẹ̀rù ń bá wọn pé nǹkan báyìí ló lè ṣẹlẹ̀ o nǹkan báyìí ló lè ṣẹlẹ̀ o. Adẹ́rántí pé kódà gbogbo àwọn tá a lè pè ní àáfàá wòlíì àtàwọn ẹlẹ́sìn àbáláyé tó fi kan gómìnà gan ni wọ́n ń kéde pé kí oníkálukú dìbò ní ìrọ̀wọ́rọ̀sẹ̀ tí ò ní sí wàhálà tí ò ní sí kankan ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ní Òṣogbo ẹkùn ìdìbò Òṣogbo tí èmi lọ o mo fẹ́ lè sọ pé a rí àwọn ibi méjì mẹ́ta kan tó ṣe pé wọ́n fẹ́ gbé ìdí ìbò wọn lọ ṣùgbọ́n àwọn èèyàn rí pé ń tá a jókòó tì ní kò gbọ́dọ̀ bàjẹ́ ìlú wa ni àdúgbò wa ni wọ́n sì rí pé àwọn dẹ̀ mú wọn balẹ̀ wọ́n tiẹ̀ ya àwọn nǹkan kan wọ́n sì bọ̀ kété tí wọ́n sì pe ọ̀gá àgbà àjọ INEC ní ìpínlẹ̀ Ọ̀ṣun yẹn Dr. Mutiu Agbókè kété náà ló sì yára àbí ìgbà péyàn bá gbé bọ́ọ̀lù ló sì débẹ̀ ó sì jẹ́ kó mọ̀ wípé in tó ṣẹlẹ̀ yìí o ẹ má wọrí àwa ti rí in tó ṣẹlẹ̀ ṣùgbọ́n àá make sure wípé in tó ṣẹlẹ̀ yìí kò ní repeat ara ẹ̀ mọ́ ó sì jẹ́ káwọn ọlọ́pàá mọ̀ pé ẹ ní láti kógun síbi o nígbà táwọn tó wá dààmú wọn bí iná wọn náà kógun wá wọn padà wá ẹ ní láti kógun wá síbi ẹ dẹ̀ jẹ́ kí wọ́n dìbò yẹn tán àá wà ka ilé tí ó kù àtẹ́lẹ̀ tó bá ṣẹ̀dì ìyẹn làá fi wá mọ ẹni tó jáwé olúborí níbẹ̀ gbogbo ibi tá a dẹ̀ lọ àwọn èèyàn dìbò nírọ̀wọ́rọ̀sẹ̀ lẹ́yìn àwọn ibi méjì mẹ́ta yẹn tó ṣe pé wọ́n ti fẹ́ ní gbọ́n mi sí omi òtó mo fẹ́ lè sọ pé àwọn èèyàn rí lè ṣe tí ó tọ́ kí wọ́n ṣe gẹ́gẹ́ bí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà àti ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun alẹ́kùn ìdìbò Òṣogbo. Thank you, Tobi. You said you observed that the turnout of people were low in those places that you visited, isn't it? Yes. Now, what do you think could be responsible for this low turnout of people? Well, as I said earlier in Yoruba, you see, when we were going out this morning, I was probably thinking the turnout was just going to be like that of the presidential and National Assembly elections. But to my surprise, actually, because it's going to be a surprise when you're expecting something and it's not just getting to be what you expected. So I could probably zero that down to the fact that, let's say, people do not just really know what to do. They're probably thinking this is a local thing. People want to take it by force. People want to just want to just be in the position with everything. They know how to just go about it. But I would say I want to score Osogbo. I want to score the people of Osogbo. Their turnout, I would say 70%. Despite the fact that we had some issues, I would say casualties, because
some polling units, especially that of Taujab, Ward 5, Unit 10 and 11, Isokpaku area in Oshogbo. They disrupted the area actually. Some hoodlums came and then they wanted to cut away the ballot box and some ballot papers, but due to the fact that people are in tune now and they know that this is our thing, we made this possible, and definitely we need to protect what is ours. They were able to chase them and they were able to get the materials back, which made the resident electoral commissioner for INEC in Osun State, Dr. Mutiu Agboke, to be like, okay, this is what we're going to do. We'll make sure that the ones they've thought already, we're going to void them, and we'll make sure that we minus it from the beavers, and then you should continue voting. And let's overall, now let's count and let's see what's going to be. And that was what they did at that particular, at the 2 polling units. And some other places that they said they went to, they were able to just sort everything. What I think is just that people are really ready to just want to involve around what we call politics these days. Because normally politicians will say, ní Yorùbá, bó ti ẹ dìbò, bá ti ẹ dìbò, àti wọlé. But I want to tell people out there that it is now a different game now. Now INEC has given everybody a level playing ground to do your thing. Your past 10 will judge you. And you that you are coming in, I want to believe that if you are just coming in and you are just not performing as expected, people will speak with their vote, and that is just what is happening right now. Kò sọ pé ọ̀gá àjọ INEC nípínlẹ̀ Ọ̀ṣun ó pé láti ké sí àwọn agbófinró pé ẹni ẹ̀rọ wá ìbọn àtàwọn ohun ìjà ogun torí àwọn tó wábí láti wá fẹ́ jí àpótí gbé lọ àwọn náà wá lọ́wọ́ lásán. Ṣé ká sọ pé ìgbà tí wọ́n kọ́kọ́ wá àwọn agbófinró ò sí wà ń kálẹ̀ àwọn ọ̀gá ti gbàgbé ohun ìjà ogun wọn sílé àbí wọn ò mú lọ́wọ́ làwọn yẹn fi ráyè ṣe ohun tí wọ́n ṣe. Ẹ ṣe ẹni tó ṣẹlẹ̀ ni pé ṣé mo tá a bá wà ní ibi tá a pè ní polling unit níbi tá a ti ń dìbò a fẹ́ rí i pé ọ̀pọ̀lọpọ̀ gbà bóyá igi ni ọlọ́pàá ó mú dání àbí ẹni tó bá ṣàtijẹ́ ẹni tó ń ṣàǹṣọ́ wọn níbẹ̀ yẹn pé wọ́n lè ṣe méjì wọ́n lè ṣe mẹ́ta ó lè ṣe igi ni wọ́n mú dání. Ìdí tèmi ṣe dẹ̀rọ pé wọ́n ṣe léyìí ni pé láti má lè dẹ́rù ba àwọn ènìyàn pé ìbọn lọ́kọ́ dání àmọ́ tó wọ́n fi ṣe bóyá wọ́n tiẹ̀ kọjú ìbọn sí àní bóyá torí yẹn ló ṣe rò pé ẹ mọ̀ kó bọ̀ dání níbi tá a ti ń dìbò. Ṣùgbọ́n ká sọ pé ìgbà tí wọ́n débẹ̀ ẹ mọ̀ ohun téèyàn rò tẹ́lẹ̀ pé yóò ṣẹlẹ̀ wọ́n ti ẹ̀ jẹ́ kó yé wa wípé àwọn tó wáyé wọ́n jọ wà láàrin ara wọn náà ni pé ẹ̀kan náà kàn ṣúyọ tán dẹ̀ gbéṣe wọn dé ẹ mọ̀ so kò jẹ́ káwọn náà sọ pé àwọn náà fẹ́ dira pé àwọn náà wá involve wọ́n ní láti mójútó ibi tí wọ́n fi wọ́n ṣọ́ tó dẹ̀ ṣe pé wọ́n ṣe ibùgbà àwọn kan wá ní tó bá ṣe pé àwọn ò sáré tẹ̀lé wọn ni wọn ò bá ti wá gbé gbogbo ìbò wọn lọ ní unity yẹn àwọn máa gbọ́ pé kò sí ìbò ní ẹkùn ìdìbò yẹn o kò sí ìbò ní ẹkùn ìdìbò ilé ṣùgbọ́n àrídájú wà wípé wọ́n ṣe ohun tó yẹ kán ṣe ṣùgbọ́n látàrí pé wọn kì í gbà kí wọ́n mú nǹkan ogun lọ síbi táwọn èèyàn ti ń dìbò láti má fi lè sọ pé àwọn dẹ́rù bà wá láti lọ dìbò ó dà pé ìyẹn ṣe wáyé báyìí. Okay. Now you talked about the efficiency of the INEC officer, particularly the REC, in terms of response to situations. Yes. What about the equipment of by the INEC, especially the beavers machine? Were they effective in all those places that you visited? To be very honest, the beavers worked efficiently. Okay. I would actually score the beavers everywhere I checked yesterday. I would give them 90%. Because if it is not just getting your facial, it is definitely going to take one of your fingers. Okay. So definitely, if he tries your face 2 times, and you get to try these 5 fingers, definitely you get to capture you. Okay. And the beavers does this thing between seconds, which was not just taking their time. Okay. At the time when we were checking back around 1, 2, so polling units were already done. Yeah. They were just waiting for the closing hour. Okay. That is the stipulated time, 2:30, for them to start sorting and start counting. So the beavers was actually very, very effective. I would score that 90%. Okay. tó bí lọ́wọ́ ìlú Òṣogbo Bẹ́ẹ̀ni. lórí Ọ̀ṣun ni wọ́n sì ní àwọn kan ọ̀gá dìbò àwọn òyìnbó táwọn fẹ́ di àwọn òṣùwà lè torí ẹ̀ káwọn wá déjú mọ́lé látàárọ̀ ìdarí táwọn oníbò fi ṣe tán àṣẹ pé káfí gbèdéke lé lílọ bíbọ ọkọ̀ báwo ló ṣe fẹsẹ̀ rí lẹ̀ sí. Ṣe rí ká kí àwọn tá à ń pè ní agbófinró ká kí wọn ká yìn wọn
àwọn ṣe iṣẹ́ ṣẹ́ni nígbà tí a ti kọ́kọ́ dé àwọn ibì kan ẹ ṣe bí ìsọ ọkọ̀ ni níbi tó ń dá wọn dúró sí gbẹ̀yìn kò síbi tẹ̀ ń lọ gbọ́lẹ̀ rò pé ẹ ti ń bọ̀ sẹ́yìn ò kì í gbọ́ pé àfihàn kan báyìí léde kẹ́sì ìgbà bẹ́ẹ̀ ilé yẹn náà á kọ́ àwọn èèyàn wa lọ́gbọ́n pé tá a bá ti ní ẹ mọ́rin òun ní dédé aago báyìí sí aago báyìí o mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n dá dúró lónìí lánàá níjọ́ mi tí irú nǹkan báyẹn bá ń ṣẹlẹ̀ wọn ò ní sọ pé àwọn ó gbọ́kọ̀ jáde àbáwọn tiẹ̀ gbé ọ̀kadà wọn síta láti rí i pé àwọn lè ní lójú pópó. níbi tí wọ́n ti ṣàkójọ àpapọ̀ èsì ìdìbò kó tó di pé wọ́n kéde ẹni tó jáwé olúborí láwọn àkókò tí wọ́n retí káwọn èsì ìbò máa dé láti wọ́ọ̀dù kan sékejì báwo ni nǹkan ṣe rí. nígbà tá a ti kọ́kọ́ dé ẹkùn ìdìbò ibi tí wọ́n ti ń ṣàkójọ ìbò ní Òṣogbo tá a lè pè ní Òṣogbo local government area office àjọ elétò ìdìbò àpá báwọn ọlọ́pàá níbẹ̀ táwọn náà dúró wámúwámú pẹ̀lú nǹkan ogun wọn pé bẹ́ẹ̀ dé bíbẹ̀ ta fèlèfèlè àwa gan wà ń bí lakọ àdẹ̀rí wípé lẹ́yìn tí àwọn tí ó kó ètò èsì ìbò bọ̀ gbàtàn dé wọ́n bẹ̀rẹ̀ sí nígbà wọn wọlé lẹ́yọ kọ̀ọ̀kan wọ́n dẹ̀ ń jẹ ẹ̀yìn o wọ́ọ̀dù wo lẹ́yìn o unity wo wọ́n dẹ̀ kóra wọn jọ bẹ́yẹn wọ́n dẹ̀ sọ̀rọ̀ ti àwọn èsì wọn wọ́n sì kó fáwọn IPO gbogbo wọ́n dẹ̀ ń ṣe ní tó tọ́ àti tó yẹ bó ti wù kó mọ kò sí wàhálà kò sí kankan. Now, what will be your general assessment of the exercise? I would, like I said earlier, I would want to score the exercise 70%. Okay. Despite the fact that some areas that we had the issue of they wanted to cut away the ballot box and the disruption of the ballot papers and all of that. Aside that, but what me I would just want to suggest is that we should all be in tune that democracy is for all of us. Okay. And we get to just decide for each other. Okay. And we should all remember that we are from the same community. Okay. Whatever I do to you, whatever you do to me, it's still going to bounce back on our community. Okay. So definitely we should share the love. If we can sit together at the table when there is no election, so definitely when that same election is on, we should be able to share that love. And I think that would actually make Nigeria a better nation. That will actually make Nigeria a better nation. Definitely. ibi tí o parí ọ̀rọ̀ sí ni báwo kó tó sọ lédè Yorùbá tó bá ní kókó ṣe ìgbéléwọ̀n ètò ìdìbò yẹn láti ìbẹ̀rẹ̀ dé òpin. Tàbá ní káàkà ní ení èjì ẹ̀ta títí tó fi dé orí ọgọ́rùn-ún èmi ò ní 70 yẹn èmi ò fún torí ẹmọ́bìnú mi lè rí abẹ́ ìdá àádọ́rin nínú ọgọ́rùn-ún lèmi ó fún ètò ìdìbò ní Òṣogbo. èyí wáyé torí pé àwọn ibi tá a ti ní kùdìẹ̀kudiẹ tó ṣe pé àwa ara wa láti ẹ̀fà kì í ṣe pé bóyá àjọ elétò ìdìbò àbáwọn ẹ̀ṣọ́ aláàbò ni ó fa èyí ìtẹ́mi ó dẹ̀ fi kásẹ̀ ilẹ̀ náà ni wípé ìfẹ́ tí a máa ń ní síra wa gẹ́gẹ́ bí ọmọ ìyá gẹ́gẹ́ bí ọmọ pé àdúgbò kan náà ni àjọ ti wá ilé kan náà làjọ ti jáde ẹbí kan náà ni bí ó tiẹ̀ ṣìyá kan náà ṣùgbọ́n wọ́n mọ bàbá tiẹ̀ wọ́n mọ bàbá tèmi ìfẹ́ yẹn ni ká jẹ́ kó máa wà láàrin wa nígbà tí ò bá síbo nígbà tí ibò gan bá wà ìfẹ́ yẹn náà ni ká sì tún máa ṣiṣẹ́ lórí torí wípé ìjàmbá tá a bá ṣe fúnra wa orí ara wa náà ní padà bọ̀ wá sí èyí ni mo wò pé tá a bá wò dáadáa a lè jẹ́ kí ìpínlẹ̀ Nàìjíríà orílẹ̀-èdè Nàìjíríà ó túbọ̀ dára sí. nígbà tí ẹ tó wá jẹ́ alábòójútó ètò ìdìbò lẹ́kùn ìdìbò Òṣogbo nígbà tó kéde tó jáwé olúborí kí ni ìṣesí àwọn èèyàn kété tí wọ́n gbọ́ àbájáde sí. orin ọpẹ́ ni ẹ̀wọ̀n bíi kéèyàn mọ̀ ọkọ̀ wíńnà owó kéèyàn mọ̀ sọ pé èmi ló kàn wọ́n ti gbé fún mi ṣùgbọ́n kì í ṣe pé èmi ló kàn ó ṣiṣẹ́ tọ̀ ni táwọn èèyàn sì sọ pé ẹni tá a fẹ́ nì tán sì dìbò yẹn so kò sí gbọ́nmi sí omi òtó ìfún àwọn tí ò tiẹ̀ jáwé olúborí gan bẹ́ẹ̀ lọ́tọ̀ ẹ kú àṣeyọrí o ẹ kú àjàbọ̀ èyí ló jẹ́ ká bílì mọ̀ sọ pé ìfẹ́ wà láàrin wa ṣùgbọ́n ìyẹn ni ká jẹ́ kí a máa dánú mọ́ kí Nàìjíríà kó lè túbọ̀ dà. Yeah. Toby, let me ask this from you. Yes. If you want to take a comparison between the last election, presidential and national assembly election,
and this one that was held yesterday. What can you observe between the two elections? You see, I was opportune to actually get to like 4 local government areas. Osogbo, Olorunda, Irepodun, Orolu, for that of presidential National Assembly election. But now being just in a particular local government, I wouldn't want to really, draw a comparison between the presidential and National Assembly. In Osun State, we didn't have governorship election because we had as last year. So I wouldn't want to really draw inferences or differences between or draw comparison between the two. But I would want to say, at least to some extent, to a large extent, or Shumpi, the people of Osogbo state constituency, they moved out at least in their numbers to actually cast their vote, and I think they've spoken with their vote. And let's just let the government continue, because it is the democracy is said to be the government of the people, by the people and for the people. ó ṣe ohun olóòtóbi òkúṣẹ́ látàárọ̀ ìbílẹ̀ láti fẹ́ mọ yòǹda ẹ̀ nítorí àwọn oníròyìn wa lókù táwọn náà tún sí ń dé láti fún wa lábọ̀ bí ẹkùn ìdìbò tí wọ́n lọ. a tún padà bọ̀ ẹ̀yìn wálé ẹ̀kú kalẹ̀. Dr. Mulka A. Ahmed, hereby certify that I am the returning officer for the 2023 Olorunda State Constituency election. APC 10483, PDP 18100. At Ajibola Olaide Kolawole of PDP, having certified the requirements of the law, is hereby declared the winner and that was the result from the Olorunda State Constituency, whereby Honorable Olaide Ajibola of the People's Democratic Party was declared as the winner of the election. Now, Moji, we have Tayo cover the place. We have it on ground now. Tayo, we are appreciating. Adúpẹ́ lọ́wọ́ náà láti àárọ̀ tá a ti lọ láǹfààní àti dé àwọn ìlú kọ̀ọ̀kan lábẹ́ ìjọba ìbílẹ̀ Olorunda láti wọ́ọ̀dù kejì, wọ́ọ̀dù kẹta, wọ́ọ̀dù karùn-ún, àwọn yúnítì tó wà lábẹ́ wọn náà àdé àwọn ibì kọ̀ọ̀kan. Bákan náà àdé wọ́ọ̀dù kẹjọ tó ní unit A6 ìyẹn tó wà ní testing ground. Bákan náà wọ́n ta fún under unit 8 ìyẹn náà ló wà ward 8 Olorunda North. Bákan náà àdédàgbòlù àdẹ̀dẹ̀ ward 9 àti ward 10 tó wà ní ọba òkè àti ọba ilé. Bí wọ́n jáde láǹfààní àti dé ni a rí pé ètò ìdìbò yẹn lọ bó ṣe kó lọ ní ìrànwọ́ ní ìrọ̀sẹ̀. Ó tiẹ̀ jẹ́ pé àwọn èèyàn ò fi bẹ́ẹ̀ túyáyá jáde wá dìbò, ṣùgbọ́n gbogbo àwọn tó wá jáde wá dìbò olúkálùkù náà kàn rárá ń lọ láti lọ di ìbò títí ẹ̀. Wọ́n dẹ̀ àwọn tó lè dúró wọ́n dúró lẹ́yìn tí wọ́n dìbò tán. Àwọn tí ò lè dúró wọ́n padà sílé. Àwọn tó sì jẹ́ pé wọ́n dúró tìbò àwọn tó ta kété sọ̀kan náà ni wọ́n tán ta kété sọ̀kan. Now, what is your assessment of the exercise? Well, in terms of let's start from the performance of the INEC staff. To be honest, from everywhere we went to earlier this morning, as early as past 8, INEC officials were on ground. Not only INEC officials, their materials were on ground as well. And not only INEC officials this time around, security operatives too were on ground. At least we found like 2 security, likes of civil defense, police officers, and other security agencies. At least 2 were in each unit of various wards that we got to. And like in some of the places we got to, there was no issue with beavers. Everybody was voting. Accreditation was on, votes and go.
vote and go. And that was the process. Altogether, it was peaceful, and it was people who actually came out, but not that much, but came out to exercise their civic responsibility. What about the election materials, like the ballot paper? Was there any complaint about shortage of the materials? No, there was no shortage of materials from all the wards that we visited. Okay. In fact, like I said, the low turnout of electorate made it even easier, because people didn't really come out en masse. So it was easy it would be easy for materials to even remain, since people did not really come out, just like the presidential and the senatorial poll. láwọn ìgbà míì wọ́n á ní nǹkan lọ ní òun ọ̀sẹ̀ ṣùgbọ́n tí kò ní fi bẹ́ẹ̀ tẹ́ àwọn tọrọ kò lọ́rùn láwọn ibi tó dé òní kò sí pé bóyá àwọn rivers ní òṣìṣẹ́ ni tó bá àwọn agbófinró wà níkàlẹ̀ ní àwọn olùdìbò tí orí wọ́n tó ní wọ́n jókòó ní ìjà rí nǹkan kan tó hàn lójú wọn tàbí nínú ìṣesí wọn tó dàbí ẹni pé nǹkan kan ń ṣẹlẹ̀ tí ò gbogbo ara tẹ̀ wọ́n lọ́rùn. Gbogbo ibi tí a dé lẹ́yìn unit 2 ní ọlọ́ọ̀dá tá a kọ́kọ́ dé ìgbà tá a dé bẹ́ẹ̀ bá a ṣe wọlé àwọn agùnbánirọ̀ èmi àti olùyàwòrán mi lọ bá pé a sì fi ra wa hàn gẹ́gẹ́ bí bá a ṣe jẹ́ ṣùgbọ́n sí ìyàlẹ́nu wa àwọn kọ̀ọ̀kan bíi party agents wọ́n ṣe bẹ̀rẹ̀ sí ní pariwo nìyẹn pé bólá ti wá nǹkan kan ìgbà kan aṣẹ̀wá nílò láti ṣe wọ́n pẹ̀lẹ́ pé tọ́ ẹ ṣe sùúrù ibi báyìí láti wá àfi káàdì ìdánimọ̀ wa àfihàn wọn. lẹ́yìn ìbẹ̀rẹ̀ kò fẹ́ẹ̀ sí ibì kankan olúkálùkù wọn kàn ra dúró tó bá ti kàn ó lọ gba ẹni tí ó fi dìbò wọ́n yẹ wọ́n falà sí lọ́wọ́ á ti lọ dìbò padà sílé. lẹ́yìn ìbẹ̀rẹ̀ kò fẹ́ẹ̀ sí ibì kankan tó jẹ́ pé adé tí kò ti ìbò dídì kò ti jẹ́ ìtẹ̀wọ́gbà. ní àwọn ìgbà tí ó rí pé ìjọba àbílẹ̀ ọlọ́run dá ẹkùn ìbò ọlọ́run dá kì í sọ bẹ́ẹ̀ nítorí àwọn ìpín fẹjú ni ó láwọn àlétò tí wọ́n wà lábẹ́ ẹkùn ìdùkọ́ ìjọba ti kúrò láàrin ìgboro bí Òṣogbo àwọn tẹ̀sí brand tó mẹ́nuba àwọn ọba ilé ọba òkè àwọn ìlú mẹ́ẹ̀ tó ní lábẹ́ ìjọba ìlú ìrọ̀lọ́run láàrin láwọn àkókò tẹ́ fi ti ìlú Òṣogbo wọ́n lọ sí ọba ilé ní ọba òkè ní jẹ́ tiẹ̀ láǹfààní àti ṣalábàágbé nǹkan kan tó lè fẹ́ dàbí ẹni pé tájú àná ìjọba tètè mójútó bí tàbá àwọn agbófinró lè tètè gbé ìgbésẹ̀ ó ṣeé ṣe káwọn nǹkan kan tá a fura sí yìí kọ́ fẹ́ bí nǹkan mi. a rí i pé bóyá torí pé àwọn àjọ elétò ìdìbò gan wọ́n ti mọ̀ pé irú nǹkan báyìí ó lè ṣẹlẹ̀ òun làwọn náà fi ṣe kíni wọ́n dúró tán torí kò fẹ́ẹ̀ sí oríta kan tí àwọn ọlọ́pàá ò sí bàbá àfihàn dé ibi pápá àṣírí ńlá ilẹ̀ wa ìyẹn stadium ṣáàdì stadium mọ́tẹ́sìn grand àbáwọn ẹ̀ṣọ́ ojú pópó ń bẹ̀ gbàtà dé ọ̀tá ìfúngàn fúnra ẹ̀ àbáwọn ẹ̀ṣọ́ ojú pópó ń bẹ̀ gbà tí ṣẹ́wárí ìbò ṣe ní kàyéfì jù ní òfin kónílógbélé tàbí kí mọ́tò máa rìn ó ṣe ìrànwọ́ tó pọ̀ gan-an torí gbogbo ibi tí a fẹ́ dé tá a fi dé ọ̀tá ìfún tá a fi dé ọ̀bálé mo fẹ́ lé ní pé àpàdé ọkọ̀ kankan rárá lẹ́yìn bóyá àwọn tí wọ́n wà táwọn olóyìnbó ń pè ní essential treaty lórí iṣẹ́ títí tiwa yìí torí ìgbà tá a kọ́kọ́ lọ láàárọ̀ a kọ́kọ́ darí sí ọ̀nà Ògoolúwa tá a lọ jẹ́ akẹgbẹ́ wa kan ìgbà tá a débẹ̀ iwájú ilé ìgbìmọ̀ aṣòfin kankan láti ráwọn sójà ráwọn ọlọ́pàá wọ́n ará àti ẹnì kankan wọ́n kàn ní kólúkálùkù páàkì ọkọ̀ ẹ̀ ìjọba ti gbọ́ ọkọ̀ jáde ìwọ́n tíbi tó ti fẹ́ lọ dìbò jìn fẹsẹ̀ rìn lọ́bẹ̀ a sì rí ẹni tó yẹ pé ìgbà tó ń bọ̀ ó ti dìbò tán ó sì lọ bá ìkan lára àwọn ọ̀gá àwọn ọlọ́pàá pé ọ̀gá èmi ti dìbò tán ọwọ́ mi rèé o ṣé mo lè gbọ́kọ̀ mi kí n mọ́ lọ wọ́n sì fún láyè láti gbé ọkọ̀ ṣùgbọ́n bàbá wa dé tá à ń darí padà bọ̀ a dé ibi old garage a rí i pé àwọn táyà kan wà tí wọ́n jò kalẹ̀ síbẹ̀ bó tiẹ̀ jẹ́ pé nígbà táwa náà kọjá ń bẹ̀ láàárọ̀ a rí i pé ọkọ̀ náà pọ̀ ń bẹ̀ ṣùgbọ́n torí pé àwa jẹ́ ara wọn tí oníròyìn àwọn jẹ́ ká kọjá ṣùgbọ́n dàtà fún padà bọ̀ dàtà fi débẹ̀ ibẹ̀ dá kò sí ọkọ̀ kò ìgbòkègbodò ọkọ̀ kódà dàtà débẹ̀ ó nìkan lára àwọn ọlọ́pàá tóun náà gbé mọ́tò kọjá wọ́n kọ́kọ́ dá dúró ná
mọ́tò tara títí ẹ̀ ó dà pé òun náà fi ń ṣiṣẹ́ ètò ìdìbò ní ṣùgbọ́n wọ́n kọ́kọ́ dá dúró pé kí ló ń wá kiri gan torí wọn láwọn náà ti gbọ́ ìròyìn kan pé àwọn ibì kọ̀ọ̀kan sọ pé àwọn ọlọ́pàá lọ́ tún fi mọ́tò wọn jí kíní ìbò wọ́n ti rí bó ṣe dé pọ́ìntì yẹn wọ́n kọ́kọ́ darí gbogbo lẹ̀ òun náà wọ yúnífọ̀mù ilé pé bóyá kò wọ yúnífọ̀mù wọn kọ́kọ́ wọ́n ṣe iṣẹ́ wọn bí iṣẹ́ a rí àwọn táyà tí wọ́n gbé kalẹ̀ síbẹ̀ gbogbo ibẹ̀ yẹn tí wọ́n lò lẹ́sẹ̀ àwọn mọ́tò bẹ́ẹ̀ ni tí wọ́n gbé lẹ́sẹ̀ mọ́tò ìyẹn túmọ̀ sí pé àwọn ilé wọ́n kọ etí ikún sí ti wọn nìkan ṣe torí àwọn míì wà lẹ́yìn pé ẹlòmíì yóò fẹ́ lagídí yóò fẹ́ ṣagídí yóò fẹ́ ṣe àìtúnú bí òun kàwé òun mọ tó yẹ kó o ṣe irú àwọn ọ̀nìyàn lọ ju táyà wọn kódà àgbà tó fi di ọ̀sán gan tí a tún padà sọ́nà ògbólú wa ọkọ̀ ti fùrù ń bẹ̀ ṣùgbọ́n àwọn kọ̀ọ̀kan sì wà ń bẹ̀ ọkọ̀ ti dínkù ń bẹ̀ ìyẹn túmọ̀ sí pé àwọn yóò wọ́n ti dìbò tí wọ́n tán wọ́n ti gbọ́kàn wọ́n ti lọ ṣùgbọ́n ìyẹn túmọ̀ sí pé àwọn ọlọ́pàá àti sójà tó wà ń bẹ̀ wọ́n ti kúrò ń bẹ̀ wọ́n kúrò ń bẹ̀ ọkọ̀ kan ti dínkù ń bẹ̀ gbogbo bá a ṣe wá rìn tá a padà tọ̀ já tá a fi padà dé collation center tiwa ọ̀nà dání títí tàfi dé tó ìyẹn túmọ̀ sí pé àwọn eléyìí gan tún wá ń ran àwọn ọlọ́pàá àti àwọn agbófinró lọ́wọ́ láti ṣiṣẹ́ torí tọkọ̀ bá rìn náà ni wọ́n ní pé àwọn fẹ́ láǹfààní àti ṣiṣẹ́ ibiṣẹ́ ìtọ́kọ̀ ti rìn tí ọ̀kadà náà láǹfààní àti rìn kò sí bí wọ́n ti ṣe bẹ́ẹ̀. What was your observation concerning the turnout of the people? Well, the turnout in all the wards that visited at the unit was quite low. And our interaction with some of the party leaders and some of the electorates were some of them blamed it on money. Some of them blamed it on money that some of the political parties or some of their leaders didn't give them money. Some of them said that it was because Osun State was not participating in any major election, probably the governorship election. So they saw the House of Representative election as small, House of Assembly election as something small. So that's probably limited the participation of people in this election. ẹ̀rọ táwọn tí o bá wá ní pé káàbọ̀ bí gbogbo nǹkan ṣe rí lẹ́kùn ìdìbò ọlọ́run dá ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan ǹjẹ́ o fẹ́ sọ pé bóyá òye fún yé wa sí nípa ètò ìdìbò àti pé irú ipò wo ló fẹ́ tò ìlànà ìṣèjọba tiwantiwa sí. tọ́ba ní ká wò ó èmi ò ní nǹkan tí ń yé wa sí yóò sì mọ̀ dá sí náà ni kì í ṣe tí nǹkan bá dá kì í ṣe ọjọ́ kan náà ni ó dìde dá yóò mọ̀ dá díẹ̀díẹ̀ ara àwọn ọ̀nà tí ó fi dá náà òun ni mo rí tí ó ṣẹlẹ̀ lónìí lákọ̀ọ́kọ́ lánàá nǹkan alákọ̀ọ́kọ́ tó wù ní báwo ni tiẹ̀ tó ṣe jáde pé wọ́n kà kún àwọn èèyàn sì jáde wájú ó jẹ́ àkọ́kọ́ tí mo rí ẹlẹ́ẹ̀kejì ìgbà tí a ṣe ètò ìdìbò ààrẹ mo láǹfààní àti tẹ̀lé ọ̀gá àgbà ọlọ́pàá yẹn AIG Àkàndé mo láǹfààní àti tẹ̀lé jáde lọ́jọ́ náà náà tó sì jẹ́ pé òun gangan fúnra ẹ̀ ló bọ́lẹ̀ lọ ọkọ̀ títí ẹ̀ tó ń dá mọ́tò dúró pé ó yá ẹ̀ páàkì ẹ̀ ṣe bí àìsàwò lónìí mo fẹ́ ní pé kò sí àlànà kò fẹ́ ní pé kò sí nǹkan tó jọ ìyàtọ̀ tó ti wà ìyẹn ni pé àwọn èèyàn wa tó ti ń gbọ́rọ̀ díẹ̀ so gbogbo ilé náà àmọ́ ọmọlé ni kódà ìgbà tí ìkan lára àwọn òṣìṣẹ́ INEC tó ń sọ̀rọ̀ bí erébìnrin náà ló sọ nígbà tó ń náà sọ ní tọ̀ ọdún 2027 bó ṣe pé nǹkan tó ti dáa jù báyìí lọ fún INEC ìyẹn tó ní pé bóyá gbogbo bá a ṣe ń dúró de kọ́kó kìnní kan báyìí dé kọ́kó dé ó lè má sí yẹn mọ́ àwọn náà tó ti mọlé èyí tí wọ́n ṣe lọ́dún tó ti ṣe àṣeyọrí bóde ṣe kó rí nìyẹn táwa nípa fẹ́ ní ìdàgbàsókè ó yẹ ká máa mọlé àṣeyọrí ìta bá ṣe dáadáa yẹn ká tún mọlé náà ni òun ní ó jẹ́ kí ìdàgbàsókè wà bí ó sì jẹ́ kí àwọn èèyàn ní ìgbàgbọ́ kíkún nínú ètò ìṣèjọba ara wa àti àwọn elétò ìdìbò wa kan pàápàá. níbi tí wọ́n ti kéde èsì ìdìbò Ọmọ́táyọ̀ kí ni ìṣe sí àwọn èèyàn nígbà tí ẹni tó jẹ́ alábòójútó ètò ìdìbò tó kéde ẹni tó jáwé olúborí. ẹ̀rí tọ́lọ́gbà ọba tọ́lọ́run dá ọba tó yá díẹ̀ ṣùgbọ́n nínú wọ́ọ̀dù mọ́kànlá wọ́ọ̀dù mẹ́wàá tètè dé wọ́ọ̀dù alákọ̀ọ́kọ́ ìyẹn wọ́ọ̀dù wà ló pẹ́ kó tó dé so ìgbà tó wá dé wọ́n ní wọ́n rí iṣẹ́ yẹn parí níbi tí wọ́n ti ṣe gbogbo ètò ìdìbò wọn bó ṣe dé ó kọ́kọ́ jókòó tì
ló ń tún àwọn ìṣirò yẹn ṣe. ìyẹn tó jẹ́ alábòójútó tó ní lọ́wọ́ yẹn ó tún ṣe gbogbo àwọn fígọ̀ yẹn ó tún kọ ó duplicate ẹ̀ gbà tí ó fi ṣe yìí tán ọjọ́ ti lọ gbà tó fi wá kó dé ọ̀dọ̀ collation officer gbọ́ngàn fún rẹ̀ wọ́n tún wá rí àwọn àṣìṣe kọ̀ọ̀kan àwọn náà tún wá jókòó tì wọ́n gbé gègé sí wọ́n gbé calculator tì wọ́n tún calculate lẹ́yọ kọ̀ọ̀kan tó tó di pé wọ́n padà wá ṣe gbogbo àsìkò yìí àwọn tó jẹ́ olólùfẹ́ ẹgbẹ́ òṣèlú PDP àwọn náà fẹ́ pọ̀ jù níbẹ̀ tó sì jẹ́ pé gbà tí ọ̀rọ̀ fi rí gbélé ara wọn ò lélẹ̀ mọ́ olúkálùkù ti ń sọ̀rọ̀ pé bàbá yìí ẹ mọ́ gbà wọ́n lọ́jọ́ mi ó ti slow jù ó ti ṣe gbàkan jù ṣùgbọ́n bàbá yìí dá wọn lóhùn ó ṣàrọ̀rá ń farabalẹ̀ ṣe títí ẹ̀ ní iṣẹ́ títí ẹ̀ ló kọjú sí gbogbo báwọn wọn ṣe ń pariwo mọ́ wọn tó ń ṣe gbàkan títí tó fi parí títí tó dẹ̀ fi parí ṣùgbọ́n ìgbà tí wọ́n padà kéde ìdìbò inú olúkálùkù dùn gbogbo àwọn agbófinró wọn gba kọ́pì títí wọn àwọn náà láǹfààní àti ya títí wa àwọn tó yẹ kó gbà wọ́n gbà àwọn pátì agent tó yẹ kó sign wọ́n sign gbogbo wọn sign lẹ́yìn ìtàn kéde ẹni tó jẹ jáwé olúborí ìyẹn Ajíbọ́lá Ọláìdé gbogbo bẹ̀rẹ̀ ó bẹ̀rẹ̀ sí ní rọ̀sọ̀ ariwo àyọ̀sọ olúkálùkù ẹni tó ń dódó ẹni tó ń yíra mọ́lẹ̀ inú wọn náà ló dùn. nígbà tó rí pé ẹni tó jẹ́ aláwùjọ ètò ìdìbò ní unit 1 ó ń ṣe àwọn àtúnṣe tó yẹ kó ti ṣe níbi tí wọ́n ti dìbò èjì àárín àwọn tó jẹ́ aṣojú àwọn ẹgbẹ́ òṣèlú yòókù tí wọ́n ní bàbá kò rí àmì tẹ́ ẹ ti ń gbé bọ̀ ṣáàrẹ̀ tó takò nígbà tó ń ṣàwọn àtúnṣe. ìgbà tí ó fi dé ẹgbẹ́ òṣèlú kan ló tẹ̀lé dé ìyẹn agent ẹgbẹ́ òṣèlú People's Democratic Party ni wọ́n jọ dé bí wọ́n ṣe dé àtàwọn ọlọ́pàá tí wọ́n tẹ̀lé dé ó dàbí pé bóyá wọ́n ní delay àbí ìdojúkọ ń bẹ̀ ni wọ́n fi rí parí níbẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí máa yẹn gangan sọ tó ta sí èmi létí èèyàn ni pé ó tún ní bóyá àwọn agbófinró pé òun ò ní máa lọ láì ṣe pé agbófinró òun ò ní máa bọ̀ ní collation section láì ṣe pé agbófinró tẹ̀lé bóyá àwọn agbófinró ló wá dá dúró tó fi wà lára nǹkan tó fi pẹ́ dé olóòrùn nìkan lókùtà lórí ìgbà tó ṣẹ̀wá dé ló ṣẹ̀wá mú àwọn ẹ̀wọ̀n bíi kọ́ńṣẹ̀ máa tún ó ti kọ́ sí alákọ̀ọ́kọ́ wà àwọn duplicate ẹ̀yìn yẹn ó ṣẹ̀wá wù gbogbo ẹ̀ ti rẹ́dì ó kàn tún kọ́ àwọn tó dẹ̀ yín náà lọ́wọ́ wọn bá ràn lọ́wọ́ láti ya ogun tó yẹ kó ya kó gbogbo ẹjọ́ tó yẹ pẹ́ ni. Okay. Now, if you look at the electoral process, especially for that of yesterday, can you say there is an improvement over and above what we had in the presidential and national assembly election? Well, I would say there is an improvement. Definitely, we need to build on the success of some of these elections that we have. Like I said in Yoruba, I was opportune to work with the police and DSS during the presidential poll, and the level of compliance there to the no movement, this thing was quite low. But this time around, it was on the high, because it was more or less like everywhere was desolate. All the major roads were kind of desolate. So I think this is an improvement too. And I was interacting with one of the electoral INEC officers, and he said that this is good, and by the time we have another election, probably in 2027, there will be a better way and better electoral process. So I think we must build on the success we realize in these election. They just concluded the election, both the presidential and the governorship that was concluded yesterday. We must build on the success where Rivers, to a reasonable extent, made the work easy. Yes, to a reasonable extent. So we must kind of build on this one. Maybe in 2027 there might be nothing like Rivers, or there might be nothing like writing manually. So they would have to, look on these things, build on it. And one of the things I saw was that there is a little bit of trust from the electorate in the electoral body, because even without motivation, let me put it that way, because some people complained that they were not giving money from the last election, so that was probably one of the reasons why some of them did not come out, decided not to come out to vote. But still, we still witnessed low turnout, but people still came out to vote. So this is another success on its own, that people can still come out. Even without money. And this time people came out, voted for the personality of their choice, and probably the party of their choice as well. And now the joy of seeing their party or their candidate emerge was just there like that after the announcement of the results. So I believe that we can build on this one, then build on the trust
that the people have in the electoral body. tó ọmọ táyà ò ṣe òpó òun láti bí ìṣẹ́jú mélòó sẹ́yìn ó dàbí pé àmọ́ yọ̀ǹda rẹ̀ láti lè tó fààyè gba oníròyìn ọmọ ìkóná ilé iṣẹ́ kò. I am the returning officer of the 2023 Ifeanyi State Constituency election held on the 18th day of March 2023. 2. The election was contested. 3. The candidates received the following votes. For number 9, Number 1, Okunlola Bayo of A Party scored 6 votes. Number 2, Lawal Olatoke Kabir of ADC scored 34 votes. Number 3, Adetoye Sheikh Aziz of ADP scored 59. Number 4, Jimoh Mulikat Abiola of APC scored 7,460. Number 5, Omisore Folake Oluwakemi of APM scored 17 votes. Number 6, Agbola Peter Oluremi of LP scored 64 votes. Number 7, Afolabi Abayomi Muideen of NNPP scored 655 votes. Number 8, Adewale Florence Omotayo of NRI. I'm happy to announce to us that the leading party scored 184, and that is PDP. Yeah, that was it from the INEC officer for Ifeanyi State Constituency of Osun State. Now, Moji will have the reporter that covered that constituency. Latif Abiola. Yeah, how has it been? Well, one thing I observed was that the election was peaceful throughout, and people were friendly as far as the Ifeanyi State Constituency was concerned. Okay. The only thing I could gather was that there was a kind of voter apathy. Okay. People didn't come out as expected. That's the only thing. But all the same, that no turnout didn't affect in a way. Okay. But it's a success. àwọn èèyàn fi bẹ́ẹ̀ jáde dìbò Yes. ṣùgbọ́n síbẹ̀ ó sì lọ Ó sì lọ ní ọwọ́ ní ọwọ́ rọsẹ̀ láwọn ibùdó ìdìbò tó dé táwọn èèyàn ti ń dìbò kí ni ìṣọwọ́sí àwọn agbófinró. Tabawo mo sọ nǹkan kan nígbà tí a bá wọn ra sọ̀rọ̀ lọ́sàn-án. Nígbà míì tabawo pé agbófinró gbìyànjú ó túmọ̀ sí pé wàhálà wà níbì kan ni. Tí o bá ti sí wàhálà iṣẹ́ agbófinró ò ní yẹ. Ṣùgbọ́n tí mo rí náà ni pé àwọn agbófinró náà tó sọ ọmọlúwàbí. Nǹkan kan wà tó ní ìgbóhùn principality wọ́n wà síbò sáwọn èèyàn kò sí pé àwọn tí wọ́n ń sì wàhálù gan wọ́n ń pè wọ́n ní pé bọ́sẹ̀ tí ń ṣìwàwù lára àwọn olùdìbò ìṣe lára àwọn ìṣàgbọ́n lára àwọn tó jẹ́ pé ààyè kan lódìbò gan bí àwọn tí ò lẹ́kọ̀ọ́ lé Kàfọ́ àdàmọ́ tó wáyé wọ́n dàbí wo ara ó sì rọ̀ mí tó àwọn elétò ààbò wọ́n ṣe dáadáa lórí àwọn tó mo fojú rí nígbà tá à ń lọ àfojú àwọn tó jẹ́ sójà tí wọ́n wà ní ọ̀sán wọ́n dúró sí Alamisi junction kódà aláti kọ́kọ́ lọ bá àwọn tó oníròyìn ní wọn kó tó di pé wọ́n ṣí ọ̀nà fún ara tó wọlé lẹ́yìn àwọn ilé ìdìbò ara àwọn tó jẹ́ ọlọ́pàá ara àwọn àpẹẹrẹ ní àbòlú ara
ara wọn ẹ̀ṣọ́ ojú pópó àtàwọn bẹ́ẹ̀ táwọn náà ṣiṣẹ́ ètò ìdìbò gbogbo wọn náà sì bí ọmọlúwàbí ẹnìkan kan wọn ò alẹ̀ mẹ́nìkan. ìjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn ẹkùn ìdìbò Ìfẹ́lódùn kí n pè bẹ́ẹ̀ kó fẹjú ó tayọ pékè mu ara rẹ̀ láti rọ́bà gbọ́n àtàwọn ìlú mi bẹ́ẹ̀ njẹ́ àríbi tí ó dàbí ẹni pé bóyá ẹ̀rọ bivas tọ́pọ̀lọpọ̀ ti fọkàn balẹ̀ lé lórí pé àti dúpẹ́ lọ́dọ̀ náà eléyìí ló dé gba àwọn kùdìẹ̀kudiẹ tí wọ́n ń wáyé látẹ̀yìnwá kó tiẹ̀ tó dínkù njẹ́ àríbi tó náà ti fẹ́ ṣe ségesège. àárí àṣírí ní àárí kan ní Èkó Ǹdè nígbà tó yẹ pé Ìfẹ́lódùn fẹjú dẹ́rẹ́bà tó gbé wa lọ nígbà tá ibì kan wà tó ń pè ní Olúfì abúlé ni nígbà tá a dé Èkó Ǹdè nígbà tó fi rìn dé Olúfì ó jù nìta ní láti Ìkìrun dé Èkó Ǹdè lọ. dẹ́rẹ́bà á bí mi lè pé tí wọ́n ṣe fáwọn ọ̀rẹ́ ìwà abúlé ó ní àwọn èèyàn tí oko ni wọ́n ń gbé abúlé tiwọn ni tí àbá wá tí ò wá sílé ìdìbò ń bẹ àbí tí a tó wà ń bẹ tá a yọjú sí wọn afẹ́tọ́ wọn dùn wọn débẹ̀ ìgbọ́dí sọ̀dọ̀ wọn ni ìṣòro bífàsì ní ìṣòro ń bẹ ní ojú tó dìbò kejì unit 2 ní ward 12 tó jẹ́ Èkó Ǹdè gangan tó fẹ́ dojúkọ àfihàn lóde ibẹ̀ ni wọ́n ti ní ìṣòro díẹ̀ ṣùgbọ́n wọ́n tètè yanjú rẹ̀ káwọn tó ń dìbò wọn lọ padà a sì tún rí tó jọ bẹ́ẹ̀ náà díẹ̀ ní wọ́ọ̀dù kẹjọ ojú tó kẹrin ward 4 unit 8 síbẹ̀síbẹ̀ náà àwọn tọ́rọ̀ kan sáré yanjú ẹ̀ tí bó ṣe. ní àjọ INEC ó lè fi gbé ìgbésẹ̀. Okay. Now, Lateef, you talk about voter apathy, the low turnout of voters. What was responsible for that? Well, I could gather some information, kind of not direct interview anyway. When we were with some people, after we have covered some polling units, I talked to some people. You guys didn't go to polling booths to vote. Some of them said they didn't have voter card, while some said nobody came to them for campaign. They didn't come to me for campaign and you expect me to come out and vote for you. So, and some other people believed that maybe it's because of the cashless policy. But my question to them was, if you believe it's because of cashless policy, I saw you guys here. This is not your own. You are only here playing. How did you get here? That means you didn't take the vote that's as serious as took the February 25 election. And what was their response? No, they agreed with me. They agreed because they knew I was right. So by and large, one thing I understand is this: some candidates in this election believe that people in their political party will mobilize for them. But at the end of the day, maybe that mobilization was not enough. That's why many people sit back and didn't go to polling. You see them, some are playing around, some are selling food and some other stuff. But they didn't participate in the election proper. Yàtọ̀ sí kí bóyá àwọn èèyàn ó jáde dìbò bó ṣe yẹ fún ìdí kan tàbí èmi gẹ́gẹ́ bí ara àlàyé tó ṣe lédi òyìnbó tí a bá kún ká fojú wo ètò ìdìbò ti sílé aṣòfin tó wáyé lánàá ká fi ṣàkàwé ti ìdìbò ààrẹ àti tilé aṣòfin àgbà ìyàtọ̀ wo ló wà bẹ́ẹ̀ ìyàtọ̀ jọra wọn ìyàtọ̀ mi tuntun wà ń bẹ̀ ni pé àwọn èèyàn ti àwọn àjẹlétò ìdìbò ti múra sí ọ̀rọ̀ ẹ̀rọ tí wọ́n fi ń ṣe àyẹ̀wò olùdìbò bivas ìṣòro tí bivas ní ìdìbò ààrẹ àti ilé ìgbìmọ̀ aṣòfin ààrẹ àpapọ̀ ó pọ̀ ju eléyìí tí ìta ṣe lánàá lọ lọ́pọ̀lọpọ̀ lè dìbò kódà mo dé lè dìbò kan ẹgbẹ́ wọn máa ń pè bẹ̀ ní methodist ní ìsàlẹ̀ àfọ̀nìyàn ìgbà tí a fi débẹ̀ ní nǹkan bí owó aago mọ́kànlá sí méjìlá wọ́n ti dìbò tán àti gbogbo àwọn aṣojú ẹgbẹ́ òṣèlú wọ́n jókòó wọn retí kí àsìkò tó kí wọ́n bẹ̀rẹ̀ sí káàbọ̀ ó túmọ̀ sí pé bivas ò fún wọn níṣòro bẹ́ẹ̀ lẹ̀ lórí lọ́pọ̀lọpọ̀ bí tá a dé torí ẹni tó lè sọ pé wọ́n dìbò wọ torí aago méjì àbọ̀ ni òfin fàyè lẹ̀ kí wọ́n dìbò wọ aago méjì láwọn bí tá a dé lónìí níjọba ìbílẹ̀ Ìfẹ́lódùn irọ́ ni lóòótọ́ èrò pọ̀ bákan náà bivas náà fún wọn níṣòro bẹ́ẹ̀ ò ṣe pọ̀ tó bá ti bá fún wọn níṣòro ni nǹkan ò lè fara rọ tó bẹ̀. nǹkan bí mo tún rí ni pé wọn ò ní èmi sọ̀rọ̀ nípa ẹkùn ìdìbò Ìfẹ́lódùn ìwọ̀n ọ̀bùn mi àwọn èèyàn bára wọn ṣọ̀rẹ́ ẹgbẹ́ òṣèlú A ni o ẹgbẹ́ òṣèlú B ni o
òṣèlú dín ní o wọn ò ríra wọn bí ọ̀tá kódà nígbà tá a débi tí wọ́n ti ń kó ìbò jọ collection center tí kan nínú àwọn aṣojú ẹgbẹ́ òṣèlú tó ń béèrè nǹkan kan ìkejì ńlá ló ń pe àwọn aládùúgbò ṣe bí ńlá tààrọ̀ kò yẹ kó dé bí ìkọ́ tó wà máa bára wa jà ẹ̀yin náà ní bí òṣèlú ọ̀tọ̀ ẹ̀yin náà sì ní kíní sì ń gbé kí lóòótọ́ tó wọ́n fẹ́ da ìlú ọ̀rọ̀ ń wúyàn lórí ẹgbẹ́ tí ń léwájú ìkan náà àwọn aṣojú rẹ̀ ló ń béèrè nǹkan tó rú lójú ṣùgbọ́n táwọn ti bí pé tó ń béèrè ń kúrò àwọn máa jìjà òdì ni wọ́n ní bá ọba sì ní sùúrù à ń gbọ́rọ̀ síra wọn lẹ́nu látàrí ló wá dé pé ó pé ibi nǹkan ó parí ló wá fẹ́ mọ́ láti tí mo rí ni pé àwọn èèyàn fi ìfẹ́ hàn síra wọn nǹkan mi tó tún yàtọ̀ síbò tó rí kọjá lọ ni pé ìbò lè tó kọjá ìyẹn lè rìn láti ojú tó dìbò bíi 4, 5, 6 tàbí jù bẹ́ẹ̀ lọ nítorí pé yóò ríbi tí ó ti ra nǹkan jẹ àwọn kan ga ń jẹ ṣùgbọ́n lónìí ó fẹ́ jẹ́ pé ojú tó rẹ̀ lánàá ó fẹ́ jẹ́ pé ojú tó dìbò kan ilé oúnjẹ kan àbí àwọn ọjà ń ta oúnjẹ kan kálukú ti kẹ́kọ̀ọ́ pé àwọn kan mọ̀ wọn owó níjẹ́ òní ẹ̀jẹ̀ àwọn olùdó síta káwọn yóò fi àǹfààní ètò ìdìbò pawó wọ́n sì lówó pa ọ̀dọ́ mi gan àtàwọn ikọ̀ tá a lè lọ́gbìn àwọn náà yà àjẹbà hàn nǹkan. Okay, now you talk about the kind of friendship or camaraderie that existed between people of different political parties. What does this portend for the future of democracy in Nigeria? You see, I believe it's a very good document from the future of democracy. Okay. But one thing I observed was that people are becoming wiser by the day. These politicians, the top echelon of politicians, the contenders, they are friends. Even when they have events, you will see PDP inviting APC, the PDP leader inviting APC leader to his event. And those followers won't be able to enter the hall where the top echelons are, irrespective of their project. And people are now learning, why are we fighting ourselves? These people don't fight themselves. Exactly, so I believe that's right. And by and large, if we can sustain this, I believe gradually we'll get there. Okay. Nígbà tó wá di pé wọ́n kéde èsì ìdìbò bóun ni àgùntàn ti ṣàkóso èsì ìdìbò olóṣèlú. Kó tó di pé wọ́n kéde gan bìkọ́ ẹ̀dẹ̀ rẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èyí náà ní wọ́n ní aṣojú nílé ìdìbò kan tí wọ́n ń fún wọn níbi tọ́rọ̀ lọ gbogbo wọn ti ní èsì ìdìbò lọ́wọ́ ẹni tó wọlé ti mọ̀ ẹni tí ò wọlé ti mọ̀ ṣùgbọ́n wọ́n ń retí kí àdéhùn tó dìbò tó jẹ́ pé òun ti ṣe fáàlì gbà láti kéde pé lágbàdá ló wọlé kí wọ́n tiẹ̀ tó sọ pé lágbàdá ariwo ti sọ kálukú ti ń dunnú kálukú ti ń jó kálukú ti ń yọ̀ ntí mo sì rí náà ni pé àwọn ẹgbẹ́ òṣèlú tí ò wọlé náà àwọn náà wọn ò sọ̀jàngbọ́n lẹ̀ kálukú wọn náà kó ìwé àkọọ́lẹ̀ wọn fi ibi ibùdó ìkó ètò ìbòjọ́ wọn fi sílẹ̀ wọn gbà lé wọn lọ létò sí kí wọn lọ wọn tún ṣàtúnṣe gbogbo ìbò la kù sí ìbò nìkan ti láyé rẹ inú àwọn èèyàn dùn. Lateef tí a bá tún ní káwọ́ pẹ̀lú àkàwé tó ṣe nígbà tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan pé àwọn èèyàn wọ́n fi fẹ́ràn sí wọ́n ń gba àwọn bí ọ̀rẹ́ láì fi tẹgbẹ́ òṣèlú tí kò wá wà ṣe pé ó sì ṣe àpẹẹrẹ pé àwọn tó jẹ́ àwọn adarí ẹgbẹ́ òṣèlú yìí lọ́lẹ́gbẹ́ wọ́n máa ń bára wọn ṣe tí ẹgbẹ́ òṣèlú PDP ó ní ayẹyẹ tí ọjọ́ bí adarí ẹgbẹ́ tí ó mọ̀ pé tó jẹ́ adarí ẹgbẹ́ ní ẹgbẹ́ òṣèlú APC dákun wá mo láyé sí mo fẹ́ ṣe tó yẹ pé àwọn tó ń tẹ̀lé wọn wọn ò ní láǹfààní àti wọ́n tí wọ́n ti ń ṣe ẹ̀jẹ̀ wọnú ṣé ẹ fẹ́ sọ pé àwọn tó jẹ́ adarí wọn ẹgbẹ́ òṣèlú àwọn ni wọn ṣetó láti máa bá wọn tí ó jẹ́ àtẹ̀lé wọn sọ̀rọ̀ ni àbí àwọn àtẹ̀lé ní sẹ́fẹ̀ẹ́ tara wọn ni àbí wọ́n fẹ́ ọmọ nìkejì jura wọn lọ lábẹ́ sọ pé wọ́n dá. Yorùbá ní Ọlọ́run má jẹni tó gbọ́ ògbọ́n kọlọ́gbọ́n máa rí tu jẹ bí iṣu ẹ lè rí olóṣèlú tí ò ní kọ́mọ ń lọ́mọ dàbí kan lómi níbi inú rẹ̀ ẹ lè rí olóṣèlú tó sọ pé kọ́mọ níbi inú nǹkan lọ jẹ́ àpótí ìbògbé kódà lọ́pọ̀lọpọ̀ ìgbà tí wọ́n bá ń dìbò tó ní pàwọn ni wọ́n wà lórí ìwé ìdìbò ní ó jẹ́ káwọn ọmọ dìbò ọmọ bíbí inú wọn bẹ́ẹ̀ ló òyìnbó ìyàwó ẹlòmíì ò ní wálé wá dìbò àwọn tó borí ni pé àwọn èèyàn tí wọ́n bá ń torí ẹnìkan pààyàn nítorí ẹnìkan ṣe tí ó lè fẹ̀mí wọn wíwu àwọn ni wọn ò gbọ́n ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan mùsàlá bá pàdé ẹnìkan tó jẹ́ ṣeríkì àwọn haúsá ó ní ó sọ nǹkan kan fún mi mo ṣe ọ̀rọ̀ fòfò àwọn ọ̀rẹ́ mi wo ó sọ̀rọ̀ lédè haúsá ó sọ lédè yorùbá ó sọ̀rọ̀ lédè òyìnbó ó ní láti bí igba ọdún làwọn tí wọ́n jẹ́ àwọn haúsá ti wà nínú Ìkìnnì pé bàbá tó bí òun Ìkìnnì ló bí òun sí Ìkìnnì lòun fẹ́ yàwó sí tòun náà bí àwọn ọmọ sí ó ní tí àwọn bá wá Ìkìnnì tó bá jẹ́ pé àjọṣe òun àtàwọn arákùnrin ò bá wá dà
tí bàbá mi bá tiẹ̀ wá gbọ́ ọ̀dà àti sọ̀rọ̀ ní ti sá lọ kó mo ti sá kúrò kí n tí mo pàdé láàrin ni pé tó bá fi mú ẹni tí ì ṣe ìran Yorùbá tó wà ní ilẹ̀ Yorùbá tó fàyè gbà láfíà tó ń bá Yorùbá gbé kí ló wá mú Yorùbá tí Yorùbá mọ̀ ilé Yorùbá kiri lórí ọ̀rọ̀ àdìgbò àwọn èèyàn ló yẹ kí wọ́n ó fúnra wọn ní ọpọlọ ṣẹ́bí ọ̀la ń sọ lọ́pọ̀lọpọ̀ ọgbà a ti dìbò kan ní ìpínlẹ̀ tó jẹ́ pé wọ́n ń para wọn léra wọn kiri nígbà tí agbára padà bọ́ sọ́wọ́ ẹni tágbára bọ́ sí àwọn tó ní wọn wọ́n padà jọ wà nínú ẹgbẹ́ kan náà nígbà tí a máa ń sọ ọjọ́ ìbùdó ń sọ ọdún wọ́n gbé nǹkan lọ wọ́n fi nǹkan ránṣẹ́ wọ́n tún jọba ara wọn bẹ́ẹ̀ kẹ́ tó yẹ káwọn ẹ̀kọ́ tó yẹ káwọn èèyàn kọ́nu nílò ẹ̀fẹ̀mí ara wa ṣòfò tó bá dé pé lóòótọ́ ìjọba tiwa là ń lé à ń lè dáńjọ́ kan tẹ́nìkan bá sì tún dépò lónìí tó bá sì pàkọ́ lùkè kó rántí pé ọjọ́ ìṣòro ọdún mẹ́rin ò jìnnà Yorùbá sọ pé àbọ̀ ọdún jìnnà kẹ́ni mọ́ bùbù sùn jẹ ọdún mẹ́rin ò jìnnà kẹ́ni mọ́ bùbù sùn jẹ èmi náà kì í mo sì Yorùbá èmi náà. Lateef, let me ask this from you. We had the Presidential and National Assembly election 3 weeks ago. What do you think is the marked difference between the two elections? Well, the difference, I've mentioned the low turnout of voters. Yeah. The number of voters then was very, very higher than this one. Okay. That's number one. Yeah. Number two is the functionality of beavers. Okay. So beavers in the Presidential and National Assembly election were not that functioning effectively. But in this election, I'm using the federal state constituency as an instance. Beavers functioned very, very well because you could observe there are 12 words in Ibedodu, and out of those 12 words, for each of the words I believe we visited no fewer than 4 or 5 units as samples, and we have some word who doesn't have more than like 8 or 9 units. So, and the experience there indicated that beavers functioned very well. In fact, there was a particular polling unit before 12, they had completed everything, waiting for the official time to sort and count ballot. So that's another example. Another example is that people used the opportunity of yesterday's election to make money through selling, buying and selling, through selling foodstuff and drinks than when it's the last election. Because last election you can see like 3, 4, 5 polling units before you could get where you buy foodstuff. But today it's a kind of everybody with his own foodstuff and his own polling unit. So I believe all this. Then one other thing is that people are even more friendly today. I'm using the federal constituency as an example, not any other constituency because I was not there. But where I was, people were, in fact, they were friendly to the extent that the party that won that election was the PDP. A PDP man was querying INEC on a particular issue. And an APC man was questioning him that we've been friendly since. And you are leading in this election. Why are you trying to cause trouble now? So you can see the level of camaraderie and friendliness among the party representatives. Kí àwọn kó tó di pé àmọ́ Yorùbá rẹ̀ Lateef ìgbà yẹn náà ló mọ̀ sí Islam. Oníta bá ní káwọ́ pé ìyàtọ̀ títí bá ìṣòwò ṣe àjọ elétò ìdìbò torí pé ẹ̀rọ beavers tọ́pọ̀lọpọ̀ ṣàròyé lórí ẹ̀ nígbà tá a dìbò ààrẹ níbi ọ̀sẹ̀ mẹ́ta sẹ́yìn pé láwọn ibì kan ó ṣe ségesège láwọn ibì kan kó tó di pé yóò ra àwọn èèyàn dá lóhùn àwọn èèyàn pẹ́pẹ́pẹ́ lórí ìlà ṣùgbọ́n bò ń ta àdì lánàá ó dàbí pé wọ́n tún ti gbọ́wọ́ sáwọn ìṣesí wọn bó tilẹ̀ jẹ́ pé àwọn olùdìbò ńkọ́ wọn ò fi bẹ́ẹ̀ jáde dìbò mo mọ̀ pé pẹ̀lú ìyẹn àwọn olùdìbò ti rí ibi tí àwọn ti ṣe àṣìṣe ibi táwọn ti kó kù ṣùgbọ́n àjọ INEC náà ti rí ibi tó wà ó dàbí wọ́n ti tó jí gèrè láwọn ibì kan fún ètò ìdìbò ọjọ́ iwájú ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan ìwà ara tọrọ kan náà ni ibo ni yóò tún ti wù ẹ́ kí àjọ elétò ìdìbò kò ti gbọ́wọ́ sí àwọn òṣòwò. ó pín sọ́nà bíi mẹ́ta ọ̀nà àkọ́kọ́ àwọn tí wọ́n jẹ́ àwọn òṣìṣẹ́ ẹ̀dá àwọn ad hoc staff tí àwọn àjọ elétò ìdìbò ń gbà pàápàá jùlọ àwọn returning officers tó lọ́pọ̀lọpọ̀ gbà ẹ̀rí pé àwọn méjì ní ìbára wọn ṣiṣẹ́ àwọn ẹnìkan ó jẹ́ òṣìṣẹ́ àjọ elétò ìdìbò wọ́n mú ẹnìkan wá láti academic community wá láti university àwọn láti university yẹn ọ̀pọ̀lọpọ̀ nǹkan ní
wọ́n fẹ́ máa kọ́ wọn lórí ibi tí wọ́n wà ó yẹ kí wọ́n ti nímọ̀ nípa rẹ̀ tẹ́lẹ̀ kódà mo dàbí àbá tí wọ́n bá lè fi ẹ̀kọ́ ètò ìdìbò kún ẹ̀kọ́ ètò ìdìbò Nàìjíríà kì í ṣe lábàá ìkọ̀wé ẹ̀kọ́ táwọn ọkọ̀ láwọn yunifásitì yóò jẹ́ kó rọrùn ìyẹn jẹ́ yọ̀ kan ìlú ìtúni kí díìsì ìdánilẹ́kọ̀ọ́ fáwọn elétò àwọn ọmọ Nàìjíríà lórí bí èèyàn ṣe máa ń fààyè lẹ̀ fún àwọn tí wọ́n jẹ́ àkàndá kí wọ́n kọ́kọ́ dìbò wọn àtàwọn tí wọ́n jẹ́ arúgbó lóòótọ́ wọ́n fààyè lẹ̀ lórí ṣùgbọ́n àwọn ọ̀gá náà láwọn ọ̀gá èmi náà wá bí wá ta ayére tó bá jẹ́ pé wọ́n bá ti ní ẹ̀kọ́ tó lanilọ́yẹ̀ tó gbọ́ngbọ́n lórí ọ̀rọ̀ yìí ni ó ṣeé ṣe kó jẹ́ pé wọ́n fi ààyè lẹ̀ jù bẹ́ẹ̀ lọ ìní tó tún kù ni pé àwọn ọmọ Nàìjíríà wọn ò gbọ́dọ̀ rí ètò ìdìbò pé ibi ká wá sí ká máa ṣe mo tún mo rí ọ̀rọ̀ àìjáde tó wà wọ̀nyẹn pé wọ́n bá ti rí ká máa ṣe Yorùbá sọ pé tàbá ní kátàlù lòdó kù ìyá rẹ̀ ó lè sún jẹ ẹ má jẹ́ ká sọ pé ká bá ti rí ká máa ṣe ẹ jẹ́ kí gbogbo wa ó jọ ṣe tó bá pẹ́ tó bá yá yóò bọ̀ sójú ọwọ́ báyìí kọ́ la bẹ̀rẹ̀ lọ́dún 1999. Thank you, Latif, for coming to give us your experience of the field. Thank you very much. Thanks for having me. tọ́ka yín èèyàn wá lé òun náà lẹ́gbọ́n bí nǹkan ṣe lọ lọ́pọ̀ ìdìbò ti ìfẹ́ lódùn ònàgbọ́n ti Latif Agboola tó ti ń bá wa ṣàlàyé láti bí ìṣẹ́jú mélòó sẹ́yìn Latif kó iṣẹ́ ìlú o a máa dá mi dúró báyìí nígbà tí a tó máa retí kí ọ̀kan lára àwọn oníròyìn wa tí òun náà lọ káàkiri kó tó darapọ̀ mọ́ wa ń bí. Yeah, you are welcome back. Now, we are going to entertain the reporter from who covered Ife East area office. Ife East constituency, state constituency. Yeah. Now, Muji Saheed Adébọ̀jẹ̀ ọmọ kùsẹ́ ìlú wọ́n nílò ìwà tó lọ sí ẹkùn ìdìbò ìlà oòrùn Ifẹ̀ òun náà ní ẹtí tó ti darapọ̀ mọ́ wa. So what was your experience on the field? Well, it was fantastic. People came out to choose candidate of their choice. Although there was voters apathy. Okay. We learned that some of the voters were confused in the morning that the election would take off by 12 noon. So the turnout was so low in the morning. Not until one of our subsidiary stations, the Orisun FM, was making an announcement that election starts by 8 and ends by 2:30 p.m. And people started to come out one after the other. But in a nutshell, we cannot compare the turnout to what was obtainable 2 weeks ago. Okay. Saheed mo láwọn èèyàn ẹ̀pẹ̀ ìdìbò ìlà oòrùn Ifẹ̀ aago 2 lọ́sàn-án rò nígbà tó ti gbọ́rò nípa aago 2 ọ̀sán ṣẹ̀ṣẹ̀ kí dìbò tó mẹ́rin àṣẹ wọn dìbò. àwọn tí wọ́n ń wo ìdíje eré bọ́ọ̀lù wọn mọ̀ pé kankan pé wọ́n gbé wọn ní gbogbo ó dàbí àwọn kan gbé wọn mọ́ra nígbà tí wọ́n wò pé ẹ̀wọ̀n pé Yorùbá ò lára àjàlẹ̀ yíwà wọ́n rò pé táwọn bá ṣe bá ìbẹ́ mi ṣe wò ní o pé wọ́n ó ṣe àwọn kan mọ́lé àwọn kan ó jáde tí ó jẹ́ èèyàn tiwọn ṣùgbọ́n ẹ̀kọ́ ò fi bẹ́ẹ̀ sójú mímu torí wípé iṣẹ́ oníròyìn ní sàn nílé iṣẹ́ Osbc gbé lọ́wọ́ tó ti jẹ́ pé ẹ̀ka rẹ̀ tó wà ní Orísun FM nílé Ifẹ̀ ṣe ní pariwo tata pé aago 8 ni ètò ìdìbò bẹ̀rẹ̀ ló sì parí láago 2:30 ọ̀sán. Saheed lẹ́kùn ìdìbò ìlà oòrùn Ifẹ̀ kò lè pé àwọn èèyàn tètè jáde bó ṣe sọ nígbà tó ní sọ FM bó sáfẹ́fẹ́ ẹ dákun ìjáde lọ àsìkò bó ti tó ìsago 9 kankan ni yóò bẹ̀rẹ̀ nígbà tó nípa àwọn èèyàn ń jáde síta báwọn nìkan ṣe lọ láti bẹ̀rẹ̀ dópin. nígbà tó di pé àwọn èèyàn ń jáde àwọn ẹ̀ṣọ́ aláàbò wà tí wọ́n dúró wáńwá torí wípé a lè fẹ́ rú àwọn ọmọ gànfẹ́ kọ̀ọ̀kan a lè fẹ́ irú wọn kù jẹjẹ pé láwọn ibi kéékèèké kọ̀ọ̀kan àwọn kan lọ bẹ̀ tí wọ́n lọ yí àpótí ìbò dànù
ṣùgbọ́n púpọ̀ nínú wọn náà ó dà pé ọwọ́ àwọn agbófinró bá wọn torí pé wọ́n lé wọn sẹ́yìn kódà igbákejì gómìnà gan òun gan sọ fún àwọn agbófinró wípé ọmọ tó bá yàgbá rẹ wá ẹkùn ìdìbò rẹ nù ìlà oòrùn Ifẹ̀ ọmọọba Kọ́lá Adéwùsì pé ọmọ tó bá yàgbá ara wa dandan ni kó rẹ̀wọ̀n o kí wọ́n mọ̀ gba ẹnikẹ́ni láàyè kódà kó jọba ẹgbẹ́ òṣèlú òun ìṣe ní sọ fún àwọn agbófinró bẹ́ẹ̀ tí ń pè wọ́n kò kúrò lójú kan ibi tí ń dìbò mo fẹ́ bèèrè pé ṣé kó bá lè yí lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ ń pè wọ́n lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ̀ pé àwọn gbọ́n tí ń ṣẹlẹ̀ ń bí o àwọn gbọ́n tí ń ṣẹlẹ̀ lọ́hùn o tó bá jẹ́ pé òótọ́ ni ẹnikẹ́ni tí wọ́n bá ti mú kí wọ́n fi imú rẹ̀ dání ni eléyìí wá ká àwọn kan lọ́wọ́ kò débi wípé lẹ́yìn àwọn ọṣẹ́ tí wọ́n ti ṣe láwọn bí kéékèèké kan ṣáájú kò sáǹfààní fún wọn láti tún ṣọṣẹ́ míì mọ́ títí tí wọ́n fi kó ìlú náà jọ tí wọ́n sì lọ kà á ṣùgbọ́n gbàdá dé ibi ibùdó ìdìbò tí wọ́n ti ka ibùdó tó ti ṣàkójọpọ̀ èsì ìdìbò kọ̀ọ̀kan láti yúnítì kọ̀ọ̀kan èyí ní technical college ní Ilé-Ifẹ̀ a rí wípé ẹni tó yẹ kó ṣe àkójọpọ̀ ìbò òun ó wò wípé ó yẹ kí ètò àlàáfíà wà tí kò ní sí gbómi ó tẹ̀mí torí àwọn èèyàn ti yábò bẹ̀ tá a bá rí fọ́nrán ọ̀hún a mọ̀ pé nǹkan kí ẹsẹ̀ ràgbó àwọn èèyàn ti yábò bẹ̀ tẹ́rò pọ̀ mọ̀ pé kí wọ́n tó ṣèṣì ìdìbò gan ẹnìkọ̀ọ̀kan ti ní ti ní tiẹ̀ lọ́wọ́ bóyá ní wọn tó dùn ní o ṣùgbọ́n ọ̀jọ̀gbọ́n wò pé ẹ mọ̀jà fi iná sórí òrùlé sùn o tá a bá láwọn tí wọ́n dùn ní wọ́n wà níbi tí ò rí bẹ́ẹ̀ wọ́n ẹja fẹ́ kan kó Òṣogbo wọ́n ṣe wá ṣe ètò bí wọ́n ṣe sọ èsì ẹni tó jáwé olúborí lóṣogbo láìpẹ́ pé bọ́yọ̀ ọ̀nù àárẹ̀ wá rí wípé nígbà tí wọ́n kéde èsì ìdìbò náà àwọn èèyàn wọ́n mọ aláǹfààní àti wò lórí àpẹẹrẹ. ó túmọ̀ sí pé Òṣogbo ṣé ó wá jẹ́ olú iléeṣẹ́ àjọ INEC lóṣogbo INEC tó wà lóṣogbo ibẹ̀ ni wọ́n ti wá kéde èsì ìdìbò ìlà oòrùn Ifẹ̀. èsì ìdìbò ìlà oòrùn Ifẹ̀. ní sùúrù káàrí kó tó tẹ̀síwájú nígbà tí wọ́n ń kó èsì ìdìbò yẹn bọ̀ torí gbogbo àwọn èsì àti ń gbọ́ látara mo ti wí là ń gbọ́ pé ẹkùn ìdìbò kọ̀ọ̀kan ni wọ́n ti ń kéde irú tìfẹ́lódò tí ọfẹ́ ẹ̀kọ́ sẹ̀gbọ́n láti fún agboola nínú ibi ìfẹ́lódò ni ti Òṣogbo lópin state constituency Òṣogbo wọ́n ti kéde ti Ọlọ́run state constituency Ọlọ́run náà ti kéde ìgbà tí wọ́n ń kó ti ìlà oòrùn Ifẹ̀ bọ̀ wá sí Òṣogbo láti wá kéde rẹ̀ sí àwọn aṣojú ẹgbẹ́ òṣèlú gbogbo tọ́rọ̀ kàn wọ́n tẹ̀lé èsì ìdìbò yẹn wá sí Òṣogbo. ó di dandan kí wọ́n tẹ̀lé wọn torí àlàfo wà ibi tí wọ́n buwọ́ lù. kódà àwọn òṣìṣẹ́ ìdábò àjọ INEC tí wọ́n ṣiṣẹ́ níbi kọ̀ọ̀kan ojú wa lọkọ̀ wọn ṣe gbéra tí wọ́n ní Òṣogbo. gbogbo wọn pátá ni wọ́n kó wá sí Òṣogbo ni wọ́n ń lọ kódà ẹnìkan òkè tí òfòlù náà gbá ó tẹ́ ọ lọ́rùn bẹ́ẹ̀ kò sí ẹnìkankan tó ní irọ́ ẹ̀sìn agbèrò Òṣogbo irọ́ ẹ̀sìn agbèrò ọdún kan gbogbo wọn ni wọ́n fi mú fídọ̀ kò sẹ́ni kankan tó bára wọn bẹ́ẹ̀. Now, what was the performance of INEC regarding that election? INEC did well in my own perspective because we are all interested in the BVAS machine. The BVAS machine worked very well. There was no way you could say you were voted twice. You have just the opportunity to vote once for the candidate of your choice. The accreditation was so quick, fast, and reliable. Saheed, tó bá wo ibi tí o ní ọ̀rọ̀ tí wọ́n parí ètò ìdìbò ẹ̀kọ́ ìdìbò láwọn Ifẹ̀ sí débi pé gbà tí ẹni tó jẹ́ aláwòótó ètò ìdìbò níbẹ̀ ó wòye bí nǹkan ṣe rí tó fi ní ẹ wá o kò dàbí ẹni pé agbègbè yìí ó dúró oore tó fún mi láti máa kéde èsì ìdìbò bí ẹ ṣáàjà lọ sí orí iléeṣẹ́ àjọ INEC lóṣòwò ká lọ ṣe ìwọ gẹ́gẹ́ bí ẹnìkan fún ètò ìdìbò ọjọ́ iwájú lẹ́kùn ìdìbò yẹn ní pàtó àmọ̀ràn wọn ló fún àjọ elétò ìdìbò àtàwọn agbófinró gan fún ẹ̀kọ́ ìdìbò yẹn. àjọ elétò ìdìbò ni a fún ní àmọ̀ràn tó yẹ àwọn elétò ààbò wọn dúró déédéé wọn ò sì ṣègbè sẹ́yìn ẹnì kankan àríyàn kò bá yẹ pé wọ́n ṣègbè àásọ tí ò sì sí tí ó tẹ̀yìn ẹ̀ yọ ṣùgbọ́n àjọ elétò ìdìbò ìmọ̀ràn tá a gbà wọ́n ni wípé níbi tí wọ́n ti ń ṣe àkójọpọ̀ èsì ìbò tó wáyé ní ojútó ìdìbò kọ̀ọ̀kan
kí wọ́n mọ̀ jẹ́ ó jẹ́ wípé àwọn tí wọ́n ti dàgbà bóyá tí wọ́n ní ìpèníjà ojú ni wọ́n gbé síbẹ̀ ẹ̀ẹ́rì ẹlòmíì lára àwọn returning officers yìí ó lè jẹ́ unit ìdìbò kan yóò dá wà lálẹ́ látàárọ̀ tí ò ní ọjọ́ ìpẹ́jú bóyá àwọn tí ọba lóògùn ká tó rí dáadáa. ìlú ẹlòmíì gan tó ti wá ń sú tó jẹ́ pé ẹ̀rọ àgbò pé tí ìṣiṣẹ́ télọ̀ ńlá lọ rèé gbé fún kanlékanlé nígbà tí a bá wá pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́ sẹ́nu pé Yorùbá náà sì bẹ̀ wọ́n ní ìrètí pípẹ́ wọ́n sọ kàn láàárẹ̀ àwọn tó rọ̀ kàn tí wọ́n ti mọ̀ ẹ kéde ìyẹn wá asá ti mọ̀ bá wà wọ́n lè rò pé bóyá wọ́n ń dọ́gbọ́n sí ni kí àjọ elétò ìdìbò máa mú àwọn tó ṣe sàn án àwọn tí ara wọn pé àwọn tí ó sì jẹ́ wípé wọn ò lè tètè gbàgbé nǹkan ìyẹn pé tí wọ́n lè fọpọlọ sílò ókà àti ẹ̀ta tí wọ́n mọ̀ pé ẹ̀rín ni tí ó sì ní sí wàhálà eléyìí yóò tún fún wọn ní káre ọmọ ọ̀dọ̀ rere torí pé tí a rí lónìí ní àwọn ibi tá a lọ èyí ó máa wá wò ó pé yúnítì ìdìbò kan ibùdó ìdìbò kan láti bí aago mẹ́ta dé aago mẹ́sàn-án àwa rí yanjú èyí ó rí pé eléyìí oore ó fẹ́ le díẹ̀. Okay, now talking about other aspects of the materials for the election. Okay. We've talked about beavers. Yes. There are some other election materials. Yes. That are equally important. Yes. Without this, yes, the work of the beavers cannot be successful. Successful. Well, like the ballot papers. Ballot papers, from EC and other. How were there any shortage of this material recorded in any of the polling booths? Well, in any of the polling units visited, in Ife East, there were no shortage of ECHA. The ballot papers were enough, more than enough. Okay. To the extent that after the election, the POs had to cross the unused papers in the presence of all party agents. Okay. Okay. The form ECHA were filled. The form EFC something, I wouldn't know the right pronunciation, but it will be more clearer to those who are saddled with the responsibility of conducting the election. Okay. They were, each party member obtained his or her copy in the presence of all, and the sorting, the counting of votes held in a very peaceful atmosphere. No rancor. People were going peacefully. Since they knew that security agents were around to forestall any form of brigandage or chaos at the polling units. káfí eléyìí kájẹ torí kó àkókò tó kó wa ní pọmọra ìsọ̀rí àwọn míì tó ń bọ̀ láti wá síbí náà gbàlejò àwọn olóòwò àtọ̀bọ̀ káàkiri Saheed lẹ́yìn ìgbà tí wọ́n kéde ẹni tó jáwé olúborí gbogbo iléeṣẹ́ àjọ INEC lóṣogbo níbí báwo ni gbogbo àwọn aṣojú ẹgbẹ́ kọ̀ọ̀kan. òkè tí ó kò ní lọ́gbà gbogbo wa la mọ̀ pé ojú ara lóbìnrin tí bímọ ká tó ní ó kọ̀yìn sí náà gbogbo wọn ti rí láti abẹ́lé wípé ibi tá a béèrè ibi tá a béèrè ibi tá a kù sí rè gbogbo àwọn aṣojú wọn náà ni wọ́n buwọ́ lu àwọn fọ́ọ̀mù tí alàgbà Káyọ̀dé béèrè lẹ́ẹ̀kan tó sì jẹ́ pé tí ò bá tí wọn lọ́rùn ni wọn ò nílò àti buwọ́ lu débi pé yóò wá dé láti unity yóò dé wọ́ọ̀dù láti wọ́ọ̀dù yóò wá dé ti ìpínlẹ̀ débi tí wọ́n wá kéde rẹ̀ gbogbo wọn ti mọ̀ wípé ẹni tó bá wá lékùn sínú ṣe mọ̀ pé òfin fààyè gbà láti lọ ilé ẹjọ́ bóyá ìyẹn ni wọ́n wá ń wò pé ó lè mọ́ tí a wọn lọ́rùn ṣùgbọ́n gẹ́gẹ́ bí oníròyìn ibi táwa rí mọ́ a rí wípé ẹnìkan kan ò bára wọn jà ní ẹkùn ìdìbò ìlà oòrùn. ó ṣe ń Saheed Adébọ̀jẹ òkúṣẹ́ ẹ̀mí ó sì fọ́ oòrùn látàrún káàdì ó dàbí ẹni pé bí àwọn ti mọ̀ dànù dúró àbúrò sí wí láti lè fa àyè bá ẹ sọ orí àwọn èèyàn.
ẹ̀yin tẹ̀lé mi ká lọ gbogbo ọmọ ìpínlẹ̀ Ọ̀ṣun ìpínlẹ̀ ọmọlúwàbí